opportunity for you to witness at any point in your life through Bible exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "Ye shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Láàárọ̀ ìyá tó ń lọ nú ọ̀rọ̀. This morning we are going to your word. Ọlọ́run ọ̀rọ̀ bá wa sọ̀rọ̀. God of word, Ó jẹ́ kí ìjọsìn ó kún dáadáa. make this complication full. Àwọn ohun tó ń gbé sí wa nígbà tá a ṣe bẹ̀rẹ̀. Ajẹ́ ayó. All you've been given to us since we started this Nínú orin ajánà. service, Nínú orin ìjọsìn ajánà. we are true. Gbogbo ló ń bá wa sọ ìkan ló ṣẹ̀ṣẹ̀ sọ́tọ̀ yẹn. All you are telling us all things. Ẹni bá létí gbogbo ohun tí ẹ̀mí ń He sọ. that have here, let him Èké lọ hear what the kéka Spirit is kéka telling the church. ló ń fún wa ní. You are giving us a standing warning. À ń lọ nú ọ̀rọ̀. We are going to your word. Jẹ́ kọ̀rọ̀ dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa. All the word means faith enough. Bá wa pàdé. Amen. Also, Káfáyọ̀ lọ́lé. Amen. Lórúkọ Jésù mo gbàdúrà. in Jesus' name, Lord, we pray. Mo gbẹ́nu lé apá kẹrin lábẹ́ ẹ̀kọ́. I started point That number 4. only God you had or ever we have. Lábẹ́ ẹ̀kọ́ àkòrí ńlá tó sọ wípé Ọlọ́run kan náà tó ó ní àbí tó ó ní Incomparable, ẹni tí ò láfiwé, irreplaceable. ẹni tá a lè fi ohunkóhun dípò rẹ̀. And the point of call which I started 2 weeks ago that Apá kẹrin we ìta need bẹ̀rẹ̀ to lọ́sẹ̀ tó touch kọjá the introduction then. tá àti ẹ̀ lè fẹnu kan ìfáàrà rẹ̀ gan-an. I keep on carrying you Màá máa tẹ̀síwájú láti máa rù ọ́ even when you are old títí di ọjọ́ ogbó. and grey. That's what we are looking at this morning. I keep on carrying you Mò ń rù ọ́ even when you are old. nígbà tó bá tilẹ̀ ti dàgbà. Màá máa rù ọ́, màá máa rù ọ́ lọ, I will màá keep máa on gbé ọ carrying lọ, you màá máa gbẹ́rù even rẹ when lọ, you are old. títí wàá fi darúgbó tó wàá fi léwu lórí. When you are old Èmi and náà ni grey, màá máa rù ọ́ lọ. I will continue to carry you. Ìyẹn ni ẹ̀kọ́ tí a fẹ́ gbé yẹ̀wò ní That is what we want to consider. àárọ̀ yìí ní kókó kékeré tí a gbé yẹ̀wò ká tó máa lọ Just lé. briefly before we go, A ti wò kọjá we consider kókó this. àkọ́kọ́ tàwọn nínú ẹ̀ Point ni number pé 1 under mo that. ti ṣe, I've done it. mo ti ṣe. I've done it. Ìkejì Number 2. tí a wò kọjá lẹ́yìn yẹn. I'm ready to help you right now. Pé mo ṣetán láti ràn ọ́ lọ́wọ́ Salvation is báyìí. not on hold. Pé ìgbàlà ò tí ì ṣíwọ́ o. A ti wò yẹn náà kọjá. We consider that as well. Ìkẹta tí a wò kọjá. Number 3 that we consider. I keep on doing it. Màá máa tẹ̀síwájú láti ṣe é. I must certainly do it. Màá sì ṣe é. I have planned it so. Mo ti gbèrò rẹ̀ bẹ́ẹ̀. It is as good as done. Ó sì dáa bí ohun tí a ti ṣe. Mo láàárọ̀ yìí. For this morning, Quickly, it's important we read the main text. ó ṣe pàtàkì ká ka ibi tí a ti Isaiah wá chapter 46. ìwé Àìsáyà orí kẹrìndínláàádọ́ta. You are using the message to carry me on. Bíbélì Verse 7, 8, 9. That is the text. sí ẹsẹ̀ ìkẹsàn-án. Ìwé Àìsáyà orí kẹrìndínláàádọ́ta ẹsẹ̀ ìkeje sí kẹsàn-án. That is the main text. Ibi tá a ti Isaiah mú 46. kíkà wa nìyẹn. The Message Bible. Verse 7, 8, 9.
I'm listening. And there it sits, day in and day out, a dependable God, always right where you put it. Say anything you want to eat. It never talks back. Of course, it never does anything either. You are reading. Think about this. Think about this. Yes, ronú nípa eléyìí. Wrap your mind around it. Fọkàn ẹ yípo dáadáa. This is serious business. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, ọ̀rọ̀ gidi ni, òdodo ọ̀rọ̀. Rebels, take it to heart. Ọ̀rọ̀ tí mo ń sọ ẹ jẹ́ kó wọnú ọkàn yín o. Remember your Israel. Rántí ìtàn ayé yín. Examine and read Israel. Ìtàn tó gùn gan-an tó dẹ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀. I am God. Èmi ni Ọlọ́run. The only God you've had and ever we have. Ọlọ́run kan tẹ́ ẹ ti ní rí yẹn ni o. Tí ẹ̀dẹ̀ ní lẹ́lòmíì lẹ́yìn rẹ̀ o. Incomparable. Ọlọ́run tí ò láfiwé. Irreplaceable. Tí ẹ lè fohunkóhun dípò rẹ̀. From the very beginning. Láti ìbẹ̀rẹ̀. Telling you what the ending will be. Mo máa ń sọ fún yín. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò, mo ti sọ bí tí òpin ẹ̀ máa jáde sí. Ever since Ẹ̀kọ́ the ọjọ́ iwájú beginning, nìyẹn. I've told you we had the journey with him. The only God you have. Ọlọ́run kan náà kí ẹ ní. That you will ever have. Ẹ sì ní. I told you when I started this lecture. Mo sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. That the prophet was talking to Israel as a nation. Pé wòlíì yìí àwọn ọmọ Ísírẹ́lì náà bá wí gẹ́gẹ́ bí And we are orílẹ̀-èdè. learning from them. A sì ń kẹ́kọ̀ọ́ lára wọn. They had a long and rich history. Wọ́n ní ìtàn tí ó gùn tí ó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ They ohun. had the history of God. Wọ́n ní ìtàn nípa ti And Ọlọ́run. it was rich. Ó sì kún And lọ́pọ̀lọpọ̀. God has bailed them out of so many things. Ọlọ́run sì ti gbà wọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan. And we too can learn from their history. Àwa náà a lè kẹ́kọ̀ọ́ nínú ìtàn wọn. I've told you several times. Mo ti sọ fún wa láìmọye ìgbà. I even repeated it in my last lecture. Mo tún sọ lẹ́yìn ẹ̀kọ́ tí mo ṣe kọjá. That God called Abraham Pé Ọlọ́run pe Ábúráhámù. so that all nations will learn from him. Kí gbogbo orílẹ̀-èdè lè kẹ́kọ̀ọ́ lára All rẹ̀. nations will learn 4 things from him. Kí gbogbo orílẹ̀-èdè lè kọ́ ohun They mẹ́rin will látara learn rẹ̀. there is only one God that cannot be replaced, that cannot be compared with anything. Wọ́n á kẹ́kọ̀ọ́ wípé Ọlọ́run kan ṣoṣo tó wà Anybody tí a lè fi who ohunkóhun this dípò only tí kò one ní God padà. is the God of the whole earth. Pé Ọlọ́run yìí The kí God nìkan of ṣoṣo ní heaven gbogbo and ní Ọlọ́run earth. gbogbo ayé Ọlọ́run tó dá Is òun ayé. irreplaceable. A lè fi incomparable. ohunkóhun dípò rẹ̀ bẹ́ẹ̀ ni kò You láfiwé. also learn from him that anybody who Àtúnkẹ́kọ̀ọ́ worships this God pé ẹnikẹ́ni tó bá sin will Ọlọ́run be yìí blessed. á di ẹni ìbùkún. Somebody was reading it to us this morning during our prayer meeting. Ẹnìkan ń kà á sí wa níbí láàárọ̀ yìí We nígbà should tá à ń follow ṣe this ìpàdé God, òṣìṣẹ́. you will be blessed. Pé tó o bá ti lè tẹ̀lé Ọlọ́run yìí wà á di ẹni ìbùkún. And through this, Abraham, Nípasẹ̀ Ábúráhámù a yìí, savior will come to the world. olùgbàlà á wá sínú ayé. And through this Abraham, Nípasẹ̀ Ábúráhámù yìí I kan náà, want to preserve my word mo fẹ́ fi ọ̀rọ̀ mi pamọ́ àti kí n tọ́jú ọ̀rọ̀ mi for the whole world. fún gbogbo ayé. That the whole world will have a copy of my word, Kí gbogbo ayé kan lè ní ẹ̀dà ọ̀rọ̀ mi lọ́wọ́. which is the Bible. Èyí tí ṣe ìwé mímọ́. So that is why they had a rich and long history. Ìdí tán fi ní ìtàn tó gùn tó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ And nǹkan nìyí. those of you too, wherever you might have come from, Ìwọ náà ibikíbi yòówù tó whatever ti wá. may be your generation, Ohunkóhun kó jẹ́ ibikíbi tó jẹ́ ìran rẹ. believe this God of the Lord Jesus Christ, Tó o bá gba Ọlọ́run tí ń ṣe this incomparable God, tí ò láfiwé, this irreplaceable God, tí a lè fi ohunkóhun dípò rẹ̀ you yìí. will be a blessing. Ìwọ náà wà á di ẹni ìbùkún. Fourthly, Ní kúkúrú. because each occasion we cannot but talk about their issue. Ní ìgbàkúgbà a lè ṣe aláìfẹnukò Before ìtàn rẹ̀. Joshua passed away, Tí Joshua tó kú, he reminded them if they have forgotten, ó rán wọn létí bóyá wọ́n gbàgbé where did God take them from? ibi tí Ọlọ́run ti mú wọn wá. Now, where do they come from?
àti ibi tí wọ́n ti wá. Joshua 24. Ìwé Joshua orí kẹrìnlélógún. Let's read a little from verse 1. Kákọ̀ọ̀kà láti ẹsẹ̀ ìkíní. Joshua called them to remind them this rich issue. Joshua pè wọ́n láti rán wọn This létí God has ìbùkún been good yìí. to them. Ọlọ́run yìí ó ti dára sí wọn. And this God will also be good to you today. Ọlọ́run yìí náà Amen. lónìí lórúkọ Jésù. You are reading. Joshua 24. Joshua sì pe gbogbo àwọn ẹ̀yà Ísírẹ́lì jọ sí Ṣékémù. Both English and Yoruba to save my time. You are reading. Yes. Start all over again. Joshua sì pe gbogbo àwọn ẹ̀yà Ísírẹ́lì jọ sí Ṣékémù. Then Joshua gathered all the tribes of Israel to Shechem Ó sì pe àwọn àgbà Ísírẹ́lì àti àwọn olórí wọn and called for the elders of Israel and for their heads, àti àwọn onídàájọ́ wọn àti àwọn ìjòyè wọn. their judges and their officers. Wọ́n sì fara wọn hàn níwájú And Ọlọ́run. they presented themselves before God. Joshua sì fún gbogbo àwọn ènìyàn pé And Joshua said to all the people, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí. this is what the Lord God of Israel says. Àwọn baba yín ti gbé ìhà kejì odò nì. bí It was àtijọ́ rí. God now asking Joshua to tell this story. Ọlọ́run ló wá ń bá Before it Joshua passed sọ̀rọ̀ wípé kó bá àwọn ọmọ Ísírẹ́lì sọ ìtàn yìí Thus kó tó says the lọ. Lord God. Báyìí ni Olúwa wí. Your fathers were living beyond the river. Take it Bàbá again. yín tí wọ́n ń gbé ní ìdàkejì ní ẹ̀yìn From kejì ancient odò. times, your fathers lived beyond the river. They lived in ancient times. They lived beyond the river. Namely Terah. Àní Tẹ́rà baba Abraham That àti is baba the- Nahori. That is the father of Abraham. And the father of Nahor. Wọ́n sì The sin father of òrìṣà. Nahor. Yes. Yes. Èmi And sì they, and they served other gods. When they were living, their forefathers were they serving the living God? Tí Ọlọ́run alààyè làwọn bàbá wọn ń bọ. Who were they serving then? Ta ni wọ́n ń sìn God. nígbà náà? It means the father of Abraham had no God. Ìyẹn ni pé bàbá tó bí Ábúráhámù kò ní Yes. Ọlọ́run. Síbẹ̀ God went to his family Ọlọ́run lọ sí ìdílé rẹ̀. and brought somebody from that Ó wá mú family. ẹnìkan jáde nínú ẹbí He yẹn. directed that generation Ó wá that ń darí ìran I will yẹn. bring somebody out of your house Màá mú ẹnìkan jáde nínú who ìran ilé will now rẹ̀. be blessed. Tádi ẹni ìbùkún. You also is being brought out of your family Ìwọ náà now. á wá mú ọ jáde nínú ẹbí Your rẹ̀ báyìí. parents, your forefathers may not serve the living Ó God. tiẹ̀ ṣeé ṣe káwọn bàbá rẹ̀ kán máa sin They may Ọlọ́run have alààyè. idols. Wọ́n lè ní òrìṣà They may nínú have ilé so many things they have been doing in wọ́n their lè ní life. oríṣiríṣi tí wọ́n ti fi ayé Then wọn God ṣe. decided to visit your family Ṣùgbọ́n Ọlọ́run wá bẹ ẹbí òun wò. and call your name and bring you out of your Ó generation. wá mú ọ jáde nínú ìran yẹn. If you follow this God I Tó o bá wá decree this tẹ̀lé Ọlọ́run morning, tí mò you ń sọ will yìí, be a blessing. wàá di ẹni ìbùkún. That was where Abraham came from. Ibi tí Ábúráhámù ti jáde All nìyẹn. of you now can remember where you come from. Gbogbo wa náà la lè rántí ibi tá a ti jáde. Even some of us who our parents were religious. Àwọn kan gan nínú wa tó jẹ́ pé àwọn òbí wa wọ́n jẹ́ ẹlẹ́sìn. Let me use the language of my father in the Lord, Èlò who èdè bàbá mi nínú who were Olúwa. members of churches. Àwọn tó ń they jẹ́ were- àwọn They ilé. were churchianity people. Àwọn tó ṣáà ń lọ Churchianity. sílé ìjọsìn. It's not. They are not Christians. Kì í ṣe pé bóyá But they onígbàgbọ́ were gan ni wọ́n. churchianity people. Ṣùgbọ́n They were wọ́n- church people. Wọ́n ń lọ sílé ìjọsìn. They go to church Wọ́n ń lọ sílé and ìjọsìn. still go serve their idols. Níbẹ̀ wọ́n bá tún ti ṣọ́ọ̀ṣì tí wọ́n tún lè lọ bọ òrìṣà. They Wọ́n lọ sí still ojúbọ. consult oracles. Wọ́n tún lọ Yes. síbi sọ́dọ̀ Ifá. They were John. Síbẹ̀ Jòhánù lórúkọ wọn. They were Bartholomew. Bàtímíò wà lára wọn. Our foreparents, some of them were Abigail and Mary. Àwọn ìyá àwọn bàbá tó bí wa ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ Ábígẹ́lì, Màríà. They were baptized on the 8th day. They were baptized in their churches. Wọ́n ń ṣèrìbọmi Confirm. nínú ìjọ wọn. Wọ́n fìdí rẹ̀ múlẹ̀. Do harvest and go to church in Wọ́n ṣe Christmas. ìkórè. Wọ́n á lọ sílé ìjọsìn Go to church to lọ́jọ́. celebrate Easter. Wọ́n á lọ láti ṣe àjíǹde. You are aware that when they have difficulties, they consult prophets. Ẹ̀yin náà mọ̀ pé tíṣòro bá ti dé ilé wòlíì náà ń lọ. These prophets are not serving God. These prophets serve oracles. Àwọn wòlíì wọ̀nyí kì í sì ṣe Ọlọ́run náà ń sìn Ifá ni Ifá náà Some of gbẹ́kẹ̀lé. our poor parents, when they have difficulties, they beg people to pray. Àwọn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn òbí wa tán bá ti ní ìṣòro wọ́n máa ń bẹ ènìyàn gbàdúrà And those who ní. will pray for them are not praying. They will only do rituals of prayer. Àwọn tó sì tán sì ń bẹ̀ kán gbàdúrà yìí kì í ṣe pé wọ́n á kúkú gbàdúrà wọ́n á kàn ṣe bí ẹbọ àdúrà. One carry
ètò àdúrà. Wọ́n á ṣe ètò àdúrà fún wọn. Ẹbọ ni wọ́n ń rú o. The holy offer sacrifice. Wọn ò gbàdúrà o. They didn't pray. Sometimes when the difficulty is too much. Nígbà tí ìṣòro bá le tán. And they feel and they were told that somebody is against them, fighting them. Tí wọ́n sọ pé ẹnìkan ló ń ṣe wọ́n pé ẹnìkan lọ̀tá wọn. They will do ritual that the person whom they assume is killing is doing them will die. Wọ́n á ṣe ètùtù, wọ́n á ṣe ètò débi pé ẹni tán rò pé ó ń ṣe wọ́n yẹn á kú. So they murder people. Wọ́n máa apànìyàn ni wọ́n. Not that they were Christians. Kì í ṣe pé bóyá onígbàgbọ́ ni That wọ́n. is where some of us come. Ibi tọ́pọ̀lọpọ̀ wa ti jáde wá nìyí. Some of our parents, you know, even when they go to church and they are Mary and they are Beatrice and they are whatever name you call them, they are. Àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí wa tá à ń sọ yìí ẹ̀ mọ̀ pé wọ́n lọ sílé ìjọsìn wọ́n sì jẹ́ orúkọ onígbàgbọ́ And when lóríṣiríṣi. the idolatry worship of their family comes, they will be there. Nígbà tí ìbọ̀rìṣà ẹbí wọn bá dé, They are number àwọn one náà there. wà, àwọn gan They are lájẹ́ ní number one àkọ́kọ́. Number one. Like one of the idols in my town, the most notable idol in my town. Òrìṣà kan tó lórúkọ lọ́pọ̀lọpọ̀ nílùú mi. The grand finale of the idolatry day, sometimes it falls on Sunday. Lọ́jọ́ àṣekágbá ó máa ń bọ́ sọ́jọ́ ìsinmi. Níjọ́ mi, lọ́dún mi ò ní ìjọ sí. Wọ́n á dẹ̀ dúró, wọ́n á rí i pé wọn ò ṣe títí àfi parí service. And they will wait till after service. Wọ́n wá máa kọrin pé Ọlọ́wà ti ṣọ́ọ̀ṣì dé. You will now be singing that the chief priest has now returned from. Orò yẹn gẹ́gẹ́ ló ń jọ́ lọ́wọ́ Èṣòlúwa. Okay. O-L-U-A. The idol himself returned from the church. Ẹni tó gbé orò yẹn, ó ti lọ ṣáàṣì. The person Ó that dé. we So, ìgbà wa máa dún, that we ìjọ á máa carry lọ. Olúwa ti ṣọ́ọ̀ṣì. the idol Olúwa ti ṣọ́ọ̀ṣì. must have gone to church and returned. So they will now be singing the idol returned from the church. Bàbá ẹgbẹ́ ni ní Anglican. The man that carried Ilé the tó máa ń gbélé tó masquerade tóbi jù. is one of the Bàbá elders ẹgbẹ́ of ni the ní church. Anglican. So, ará òun lọ attend the church. The heavenly being went to attend church Kó tó wá sọ̀rọ̀. before returning to the idolatry. Bàbá ẹgbẹ́ dẹ̀ ni. Is one of the elders in the Àwa ló church. mọ̀ pé bàbá ẹgbẹ́ àwa ìjọ tó ń bá bá ti sọ wọ́n fẹ́ pa mí lè lórí. Pé bàbá ẹgbẹ́ ló ń gbé. There was a time we mentioned it Tó bá sọ pé and ènìyàn ló ń they gbé nearly wọn pa killed ẹ̀. me. If you say that thing is being carried by human being, they will nearly kill you. Torí ò gbọ́dọ̀ sọ, torí ara You wọn. mustn't say it because it's an heavenly being. Wọ́n gbà pé tó bá sọ̀rọ̀ ẹ̀ níbi nínú ilé rẹ̀, ìjọ tó bá tẹ wá sọ̀rọ̀ nǹkan níbẹ̀, òótọ́ dẹ̀ ni, wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. They believe that when you And talk ẹ̀ ń lọ rubbish lọ́nà about oko it, lọ́jọ́ kan. once you go to that place, Ó to dárúkọ mi, ó yà ask for fẹ́nu something, ẹgbólẹ̀ níbẹ̀ you yẹn. must confess the day you come to that Wàá shrine. dẹ̀ máa fẹ́nu ẹgbólẹ̀. He will tell you that so day you say things concerning me, Nítorí sìmẹ́ǹtì orí yẹ̀pẹ̀ ni o. not on cement, Ìgbà tó bá wá fẹ́nu ẹgbólẹ̀ you tán have to dáadáa. kiss the ground. Kí ló bá wá? After that, then what is your problem? Ayẹ̀ṣẹ̀ wàá sọ nǹkan tó o bá wá. He will now tell you I the just want purpose to of your confess. coming to him. Lámọ̀dún tó bá ti ṣe If you fún mi do ní this, iṣẹ́ yìí àti àkẹ́kẹ́. next year you should come with some things to please or to. Olúwa tó ti ṣọ́ọ̀ṣì léèrè. That is the idol that return from the church. Ibi tí a ti wá ní. That's So àwọn those bàbá wa places wọn where ò we sí come Ọlọ́run from. kí mo Our ní wọn ò ṣe. father, they didn't worship God. Serve God. Ọlọ́run kan wà á bẹ̀ wò, ó bẹ̀ lé eyín wò. God Bó ṣe bẹ̀ lé Abraham, ó bẹ̀ lé Sarah wò. Ó lọ mú Abraham jáde láàrin àwọn ìtàn. and brought Abraham out of war. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ṣàánú fún ọ. So also God have mercy upon Ìwọ tó you. bá mọ̀ pọ́lọ́run ṣàánú bẹ́ẹ̀ fún ọ If náwó ẹ̀ you know God sókè. have mercy on you, raise up your Ọ̀rọ̀ hand. àdìdé lórí ẹsẹ̀ pé Olúwa ó Rise ṣé up on your o. feet. The Lord, I thank you. Olúwa ó ṣé o. Lord, I thank Àánú you. ló ṣe fún mi o. You have mercy Inú upon me. igbó ló ti la mú mi wá o. You brought me out of bush, Àárín àwọn ẹlẹ́sìn ló ti mú out mi of o. religion. O kàn mọ̀ọ́mọ̀ mú mi wá ní You Olúwa. voluntarily brought me. Olúwa ó out of ṣé sin. o. Thank you, O Lord. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Máa rántí ìtàn. Ọ̀yá, ìtàn là ń kà. Remember the history. Ìtàn là ń kà. Àkókò ìtàn rí. Yes. This is the time. èmi sì mú Abraham bàbá yín láti ìhà kejì odò náà wá. Then I took your father Abraham from beyond the river
Mo sì ṣe amọ̀nà rẹ̀ lá gbogbo ilẹ̀ Kénáánì já. and led him through all the land of Canaan, Mo sì sọ irú ọmọ rẹ̀ di púpọ̀. and multiplied his descendants, Mo sì fún un Ọlọ́run ní ń ṣamọ̀nà rẹ̀ àbí kì í ṣamọ̀nà and rẹ̀? gave him God not Isaac. leading Mo ti rọra you. mú. Wo gbogbo ibi tó o là kọjá. Look at those places you Wo ibi passed tó o dé through. lónìí. Look at where you are today. Ta ló mú ọ débi tó o dé lónìí? Who brought you to that present Eo. position? Tẹ̀rí ẹ̀ bá. Tí ò bá jẹ́ ìwọ, mi ò lè jẹun tí mo jẹ́ lónìí. I can be Dúpẹ́ what I bẹ́ẹ̀ am lọ́wọ́ Ọlọ́run. today. O mú mi la gbogbo inú ayé You kọjá. made me to pass through Tí ò bá all jẹ́ those ìwọ, things. If not for you, Mi ò lè débi tí mo dé lónìí. I won't be where Mi I ò am sì lè today. jẹun tí mo jẹ́ And lọ́jọ́ I òní. can't be what I am today. Ìwọ ni Olúwa, ìwọ nìkan, It's ìwọ you, nìkan, O ìwọ God. nìkan. Only you, O God. Jésù Olúwa wa. In Jesus' name we Máa pray. kà á. Bíbélì lẹ̀ ń kà. Mo sì fún un ní Ísákì. and gave him Isaac. Gbọ́ èdè yẹn. Hear that language. Ronú ẹ̀ sédè yẹn dáadáa. Think about that language. Jẹ́ kankan kó tún gbọ́. Fetí sí. Listen attentively. Mo sì fún un ní Ísákì. And gave him Isaac. Ó kẹ́ ẹ̀kan sí. Fetí sí o. Listen to it. Mo sì fún un ní Ísákì. And gave him Mo Isaac. mo fún I give. I gave. mo fún. Ta ló ń fúnni? Who give? Ọlọ́run. Ẹlòmíì àpáyàwó ẹ̀. Ò bímọ People fún mi. will be their Gbogbo ẹ̀. wife. You didn't have issue for me. Away with you. Ta ló fún? Who Ọlọ́run. gave? Ta ló ń fúnni lọ́mọ? Who is giver? God. Who is giving us a child? Ta ló fi ọ́ fún ìyá àti bàbá rẹ̀? Who gave Is you to your God. parents? Àwọn ilé ètò òní ta ló fún ọ? Those ones God. you have, who gave Ìwọ them tó ò to tí ì you. ní lọ́wọ́, You ta that ló are máa yet to fún have. ọ? Who will give? God. Ìjú ẹ̀. Ọlọ́run ìwọ ló ń fúnni lọ́mọ. You are the one that gives Ìwọ ló fi mí children. fún ìyá mi. You gave me to my parents. Ìwọ ló fi mí fún bàbá You gave mi. me to my parents. Ìwọ ló dẹ̀ fún mi ní ọmọ tí mo bí. And you give me this Ìwọ tó child. fi mí fún bàbá mi àti You ìyá that mi. gave me to my parents. Ojúṣe rẹ ni ìwọ náà ló máa It is fún mi your lọ́mọ. Mo responsibility fún ní to give me my Ìsáàkì. own child. Mo fún ní I Ìsáàkì. gave him Isaac. Mo fún ní I Ìsáàkì. gave him Ah, Isaac. Ìwọ ló fún ní Ìsáàkì. You gave him Wàá fún Isaac. èmi náà ní tèmi. You will give me mine. Ó fún mi ní tèmi bàbá. You give me mine. Wàá dẹ̀ fún mi ní tèmi You bàbá. will give me mine, my father. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' mighty name, our Lord. we Èdè pray. là ń lò ó. Ọ̀yà We are using à ń language. pàtàkì à ń lo èdè. Telling Èmi sì you, fún Ísákì ní Jákọ́bù àti Ísáù. Máa gbọ́ èdè yẹn To o. Isaac, I gave Jacob Abẹ́ and èdè yẹn ò ní Esau. èyí ẹ̀yin ọmọ or Ọlọ́run. don't you understand that message? Mo tún mọ̀ mo fún Ìsáàkì. Mo fún un ní. Jákọ́bù Jacob àti and Bẹ́ẹ̀ bá Ísáù. ka Bíbélì ẹ̀ wò dáadáa. Ṣé agbára wọn ni wọ́n fi bí àwọn ọmọ yẹn? Do they have those children by their power? Agbára ni Abraham fi bí Ìsáàkì. Is it by Abraham power Agbára that we ni have Ìsáàkì fi Isaac? bí Jacob àti Is Ísọ̀. it through Isaac power that Mo we have fún Esau? Ìsáàkì ní Jacob. Jacob. Mo fún ní Ísáù. Ísáù. I gave Isaac, Jacob, and Esau. Ìjú ẹ̀. Ọwọ́ rẹ̀ ka bàbá. You can handle it, O God. Ọwọ́ rẹ̀ ka bàbá. You can Ìwọ handle ló ń it. fúnni lọ́mọ. You give children Ìwọ ló to ń fi people. tani lọ́rẹ. You give it freely. Lọ́wọ́ rẹ ni ọmọ ti ń wà. It is children's Ní ọwọ́ rẹ nìkan ni They ọmọ ti ń come wà. from you. Tó láàárọ̀ yìí mò ń sọ bẹ́ẹ̀ bàbá. This morning, Gbogbo I'm àwọn saying tí it. ó yẹ kó o fún lọ́mọ. All those whom you're supposed Mò to ń give pàṣẹ children. láàárọ̀ yìí Clearing. gbé ọmọ rẹ mọ́ra. Say, embrace your Àwọn ọmọ child. tó gbé wá láàárọ̀ yìí gbélé wọn lọ́wọ́ láàárọ̀. Children you brought this morning, Ìwọ tó ń give it fúnni unto lọ́mọ. them. You that Àti give ká children to láàárọ̀ people. yìí. Mo fún Abraham. You ready? Mo I gave fún Abraham. Abraham. I gave Mo fún Abraham. Abraham. Mo tún I fún gave Ìsáàkì. Abraham. I gave Gbogbo Isaac ẹ̀yin as bẹ́ẹ̀ tí ẹ náwó tẹ̀ ń All béèrè ọmọ such lọ́wọ́ people Ọlọ́run. that are seeking Kó for máa child. tẹ̀yìn lọ́wọ́ láàárọ̀ yìí. Amen. of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Ní orúkọ In the name of Jésù. Ní Jesus. orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni kó máa rí. So shall it be. Ní orúkọ Jésù mo gbà. In Jesus' name Amen. we pray. Bíbélì lẹ̀ ń kà. Mo sì fún Ísáù ní òkè Séírì láti ní. And to Máa gbéde Esau, o. I gave Èmi ni mo fún consent níbi tó ń kọ́lé I sí gave yẹn. to Esau, possess it. Mo fún níbẹ̀ pé là Those máa gbé bẹ̀ yẹn. go and be dwelling there. Èmi ni mo fún níbẹ̀.
I gave him that place. Ibi tó o kọ́lé sí yẹn. The place you O lè built lo your ralẹ̀. house. Ọlọ́run ló mọ̀ ní You kó o gbà. say you bought the land, but God has Máa gbé intentionally bẹ̀ yẹn. given it to you. Go and be dwelling there. Kódà èdè tí mo fi gbógun ti àwọn tó ń yọ mí lẹ́nu níbi tí mo wà nìyẹn. That is the language I used to wage war against those who are troubling me. Nígbà tó mú mi débí. When you brought me Mi ò here, ronú pé mò ń bọ̀ lọ́nà gbó ilẹ̀. I never thought of coming to this area. O fi bẹ̀ yẹn ṣe ilẹ̀ ìní fún mi. You give it to me as an inheritance Pé kí n máa gbé bí. that I should dwell here. Wọ́n ló ní kí n gbé bẹ̀. You said I should dwell Ta ló here. ní kó o gbé bẹ̀? Who said you should dwell here? Ta ló fẹ́ bẹ̀ fún ọ láti Who gbé? gave you that place? Ẹni bá ti ní mi ò ní gbé bẹ̀. Anyone that is now saying I Ó won't gbógun live ti here wọ́. is waging war against you, Ohun tó God. bá ti níbí máa ní mí lára. Ta ló Anything that gbógun? said this place will not be Ibi tọ́lọ̀ comfortable fún ọ is tó ń waging gbé war yẹn, ó against yá God. gbàdúrà. That Ìwọ ló place fẹ́ that bẹ̀ you are fún mi dwelling bàbá. in, God, you Ìwọ ló gave me fi ta that mí lọ́rẹ. place. You gave it to me free. Ẹni tó bá ti ní ibẹ̀ máa gbóná fún mi, á Anyone gbógun that tì is ọ́. saying the place will not be comfortable, Ó fi ta mí lọ́rẹ waging war ni. against you. Ó mọ̀ọ́mọ̀ fún mi ní. You gave it to me. Ẹni tó bá ti ní á ní mí lára. Anyone Ó that bá is wọ saying Ọlọ́run ẹlẹ́dàá. the place will not be comfortable Ó bá ọjà. is fighting you. Jésù Olúwa wa. In Jesus' name Ìwọ we tó pray. ṣètò ibùgbé lọ́run. You that prepare a place for me in Ìwọ heaven. tó tí ì níbi kan tó máa gbé láyé. You that are yet to have your own Ó house. ṣètò ibi tí mo máa gbé. You will prepare a place for Ó ṣe me. ti Ísáù fún mi. You did that of Esau. Wàá ṣe tèmi náà You fún will do mi. my own. Ó ṣe ti Jákọ́ọ̀bù You fún did mi. that of Jacob. Wàá ṣe tèmi náà You will do fún mi. my own. Bíbẹ̀ ní ìṣẹ́jú méjì wàá ṣe Say náà fún mi. that. You will do Màá rí me. àgọ́ kan máa I tó lọ ń bẹ̀ have a yìí. place Ìwọ to ló dwell ṣe fún àwọn in. tá à ń kà You did yìí. it for those people we are reading. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Èmi àná mi. Àlẹ́ mi ṣe bí mo lówó mi tí mo ra lẹ̀. Some people will be saying, I have my Ẹni tó money kówó and I lọ́wọ́ bought the tí ò land. lè ra lẹ̀. Those who have money Ẹni that tó cannot gba buy the lóhùn tó land. fẹ́ fẹ́ ra lẹ̀ tó jẹ́ pé wàhálà ló fi ṣe. Don't you see people that Àbó obtain òtí loan rí. that intend to buy land and Àbó they ẹni are tó labeled? ṣe foundation. And trouble taken from Ọ̀rọ̀gọ̀rọ̀ there. tó ṣe foundation. Don't you see many people Ọ̀rọ̀gọ̀rọ̀ tó that have kọ́lé. foundation? Some people build Tán house tún wọ́n and even roof it tún òde and they ìdílé sell it láyé. off. And they never rebuild another one. Wọ́n ti kọ́ tán wọ́n ti kàn án. They build the house, Ṣùgbọ́n wọn ò roof it, fún bẹ̀ lọ́jọ́ kan tó but they wọ́n never sleep in the house. One day, they just sell it off tún òde ẹ̀dẹ̀ kọ́ mi. and they can't build O another rẹ̀ one. ni tó kọ́lé Have you not seen people tí ò that lè build gbé. house, Tó ṣe cannot lé dwell bẹ̀rẹ̀ tó there, gbé títí ó fi kú. that he is living in Tó bá gbé a báyìí inú àìsàn ló rented bá wà. apartment Fún wọn ní kó má tí ò tó till ní he tó ń gbé dies? bẹ́ẹ̀. He can't even live there. Èṣù ò lé ọ nínú ilé. Satan never sent Ó you mọ̀ out of your pọ́lọ́mù ló house. fún ọ nílé yẹn. Don't you know that Tani mo God ló gave fún ọ you níbi that tó ń gbé house? yẹn. It's God that Pé gave wọ́n you ló that fún mi house. níbi tí mò ń You gbé. gave me this place I'm living Wọ́n ló fún mi in. níbi tí mò ń You gbé. gave it to me, O God. Aláìmọ̀kẹ́ ládé ni mo ṣiṣẹ́. An ignorant will be saying, I worked for it. Ni mo ṣiṣẹ́. I worked for it. Mo sọ́ọ̀gù gan kí n tó kọ́. I struggled before I built that sọ́ọ̀gù kí n tó house. kọ́. You struggled. Ọlọ́run ló mú ọ gbé kó o It's máa gbé God bẹ́ẹ̀. that gave it to you to be dwelling there. Ìbá àṣẹlẹ̀ mẹ̀rẹ́ǹtì Ọlọ́run ló fi bẹ̀ ta ọlọ́rẹ́. Even if you rent the Tó fi ṣe apartment, àbò it's lé ọ God that lórí, give it to Ọlọ́run ló you fún as ni a nílé place of gbé. refuge. Jésù Olúwa. In Jesus' name we pray. Bíbélì là ń kà mọ́ ní Yeah, kàkà this is tábà Bible. tó bá jọjọ yé wa. If we a ní understand gbéraga. together, we won't be, A ní we won't be gbéraga. proud. Àmọ́ àkọ́dọ̀ ọ̀hún tó bá And we jọjọ will yé know wa. Mo that fẹ́ is kó yé ọ God. ni. I want you to understand. Bíbélì lẹ̀ ń kà sí mi létí. Jákọ́bù pẹ̀lú àwọn ọmọ rẹ̀ sì sọ̀kalẹ̀ lọ sí Egypt. Jacob and his sons went down to Egypt. Mo sì rán Mósè àti Árónì. Then I sent Moses and Aaron, Mo sì yọ Egypt lẹ́nu and I plagued Egypt gẹ́gẹ́ bí èyí tí mo ṣe láàrin rẹ̀. by what I did in its Wọ́n midst. sọ̀kalẹ̀ lọ mọ Rómọ́sì àti Órónì. They Nígbà descended mo fẹ́ down. kó wọn jáde. Àwọn Send tó ní Moses kí wọ́n and máa Aaron. lọ. Mo yọ wọ́n Those lẹ́nu. who hindered them, I troubled them. Mo yọ wọ́n lẹ́nu. I troubled them. Ẹ̀yin náà gbọ́, ta ló yọ Egypt lẹ́nu? Who troubled Egypt? Tí wọ́n bá yọ wọ́n lẹ́nu, ṣé Ísírẹ́lì máa If jáde? they were not troubled, Èmi mo would yọ wọ́n lẹ́nu. Israelites be liberated? Mo yọ wọ́n lẹ́nu. I troubled them. Ẹni bá ti ní òní rìnrìn àjò lọ sọ́run. Anyone that is saying you Olúwa yọ will wọ́n not lẹ́nu. enjoy this journey to heaven, God will trouble Òun them. ló gbé Jésù wá. That was the purpose of Christ coming to Òun this ló wá world. yọ ọ̀tá lẹ́nu. He troubled our Kò enemy. ní dandan ó délé. Therefore, you must get home compulsorily. Ijú ẹ̀ Close your eyes.
lórí ẹsẹ̀ rẹ̀. on our O feet. ti rán Jésù wá You sent Jesus unto láti me yọ àwọn ọ̀tá mi to lẹ́nu. trouble all my Láti enemies, yọ àwọn aninilára to lára trouble my lẹ́nu. afflictor, Gbogbo aninilára all my tó ní mi oppressors. ò ní bá ọ rìn. That say I will not Tó journey ní with ayé mi ò ní you. létò. That said my O life will ti not be rán Jésù organized. wá You sent láti Jesus yọ wọ́n lẹ́nu. to oppress them. Gbogbo àwọn tó ń pọ́ni lójú. All those who are afflicting Tó ní mi ò me, ní dọ́run. that I will not get to O heaven. ti rán Jésù wá Sent Jesus láti yọ wọ́n lẹ́nu. to oppress them. Nítorí náà ní orúkọ Jésù Kristi. Therefore, in the Gbogbo name of àwọn Jesus, ẹ̀mí. all such Àwọn tó spirits, dúró lẹ́yìn yín. all those who are Bí ẹ̀ backing ní you, rìnrìn àjò. that you Bí ara will yín ò not ní balẹ̀ walk níwájú along the journey, Olúwa. that you will not be Láàárọ̀ comfortable yìí before God. lórúkọ Jésù morning, Olúwa yọ wọ́n lẹ́nu. Let God trouble them in the name of Jesus. Bí oṣù yọ Íjíbítì lẹ́nu As Olúwa you yọ trouble wọ́n lẹ́nu. Egypt, trouble those enemies. Gbogbo àwọn ogun tó ń dání padà sẹ́yìn. All those enemies Kéèyàn má bọ́ lọ́rùn rìn. Láàárọ̀ yìí Olúwa that yọ are wọ́n troubling lẹ́nu. us, that will not walk with God. This Wọ́n ló morning, yọ trouble Íjíbítì them. lẹ́nu Olúwa You yọ wọ́n trouble lẹ́nu. Egypt. Lord, trouble them. Ní orúkọ Jésù mo gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Jókòó Bíbélì là ń Let's kà have our feet. kó yé wa. lẹ́yìn náà mo sì mú yín jáde. Ó ń kà. Èmi sì mú àwọn baba yín jáde kúrò ní Egypt. And afterward I brought you out. I brought your fathers out of Egypt, Èmi sì dé òkun. and you came to the sea. Àwọn ará Egypt sì lépa àwọn baba yín. And Egypt pursued your fathers Tí àwọn ti kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin dé òkun pupa. with chariots and horsemen to the Red Sea. Nígbà tí wọ́n kígbe pe Olúwa, But when they cried out to the Lord, ó fi òkùnkùn sí agbede méjì ẹ̀yin àti àwọn ará Íjíbítì. he put darkness between you and the Egyptians, Ó sì mú òkun ya lù wọ́n. and brought the Oh, sea by the upon end. them. Mo fi òkùnkùn sí àárín ọ̀tá yín àti ẹ̀yin kan má rí yín. I put darkness between you Nígbà and your tí wọ́n enemies ké for them pe not to see Olúwa, you. When they were shouting, Mo fi "O pé Lord," yà sáàárín ẹ̀yin àti ọ̀tá. I put separation between you and enemies. Àgbélébù ló ṣe yẹn. The cross did Láwọn that. tó ní ẹ padà sí ọjọ́ Those búburú. who are saying you will return to the Torí evil pé ẹni mi days. ò ní padà sí ọjọ́ búburú. Pé ìwọ Jésù ni màá bá rìn. Because you Wá said I will pa. never return to the evil days. Ẹ What ní you padà. with you cry. Ó ní mo dá májẹ̀mú pé ẹ ò I ní make rìn ọ̀nà yẹn covenant mọ́. that you will never walk in that path Lórí anymore. ẹsẹ̀ rẹ̀. Rise upon you. Rise Ó upon ti you. ní ọjọ́ búburú ò ní You wáyé said mọ́. evil day will never repeat Ọjọ́ itself in my búburú ò ní life. wáyé mọ́. Evil days will never repeat Ó dé themselves in my padà life. sáàárín ọjọ́ búburú àti ọjọ́ rere. There is a Òkùnkùn separation. ló wà láàárín ọjọ́ búburú There àti is èmi náà. darkness between Ọjọ́ evil búburú day ò ní and wáyé me. mọ́. Evil day will never repeat Òkùnkùn itself. ayé ò ní bò mí The mọ́lẹ̀ darkness of the mọ́. world will never Ìwọ encompass ló me. padà sí Olúwa. You put the separation. Ọjọ́ There is ìkorò ò ní boundary. wáyé mọ́. The day of bitterness will never repeat themselves. Ọjọ́ ìnira ò ní The wáyé days mọ́. of affliction will never repeat Ọjọ́ themselves. ìtọ́jú ò ní The wáyé days of mọ́. affliction will never repeat themselves. Ọjọ́ ẹ̀ṣẹ̀ ò ní wáyé The mọ́. days of sin will never Ọjọ́ repeat wàhálà ò themselves. ní wáyé The days mọ́. of trouble will never repeat themselves. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name we pray. Jókòó. Sit down. Kàdí ẹ̀kẹ́ jẹ́ kí n bọ́ sórí ẹ̀kọ́ àárọ̀. Ó sì mú òkun ya lù wọ́n. Bẹ́ẹ̀ni, Ó sì bò wọ́n mọ́lẹ̀. òkú jáde wọn. and brought the sea Ó upon bò them, wọ́n mọ́lẹ̀. and covered them. Ojú yìí sì ti rí ohun tí mo ṣe ní Egypt. And your own eyes saw what I did in Egypt, Ẹ̀yin sì gbé inú aginjù ní ọjọ́ pípọ̀. and you lived in the wilderness for a long time. Èmi sì mú yín wá sí ilẹ̀ àwọn Ámórì. Ó ti Then I tó. brought you to the Jẹ́ land ká of fi the bẹ̀yẹn lẹ̀. Amorites. Ẹ má máa gbàgbé bọ́lọ́run ṣe gbà yín. Don't forget how Wọ́n God náà deliver your máa rántí life. bọ́lọ́run ṣe gbà. Always remember how Kò God rí saved ẹ̀kọ́ àárọ̀ your yìí. life. The topic for this morning. Màá máa rù yín o. I Màá rù will yín keep títí on ẹ fi carrying you. darúgbó. Kí ẹ lè wú When lórí. you are old and grey. Isaiah 46. Ẹsẹ̀ kẹta. Ìlú Àìsáyà orí kẹrìndínláàdọ́ta Ẹ kàánú ẹsẹ̀ ìkẹta sí èdè kẹrin. méjèèjì the message tó máa gbé èdè mi jáde lóyìnbó. Gbọ́ ti èmi, ìwọ ilé Jákọ́bù, Listen to me, family of Jacob, àti gbogbo ìyókù ilé Ísírẹ́lì everyone that's left in the family of Israel. tí mo ti gbé láti inú wá, I've been carrying you on my back, tí mo sì ti rù láti inú ìyá wá. and from the day you were born. Àní títí dé ogbó, èmi náà ni. And I'll keep on carrying you when you are old. I keep on carrying you
when you are old. Màá máa rọ̀ ọ́ títí di ọjọ́ ogbó. Àní títí dé ewu ni èmi ó rù yín. I will be there, bearing you when you are old and graying. Oh. Èmi ti ṣe é. Ó ti I've done it. gbé mi lọ síbò. I will be there. Màá wà níbẹ̀ fún ọ. Ẹ gbọ́. I will be there. Màá wà níbẹ̀. Nígbà tí ẹ bá ń darúgbó. When you are growing old. Tí àkèrè bíi tàtijọ́ nira. Walk uprightly become difficult. Ìgbà tí àti jẹun bí ẹ ṣe ń jẹun láti To jọba eat nira. like in those Màá wà days ńbẹ̀. become difficult, I'll be there for Abẹ́ ìgbọ́n you. tó lò. Don't you hear that language? Màá wà ń bẹ̀. I'll be there for you. Ẹ mọ̀ pé tàbá ní ká sáré òkè lẹ́ẹ̀mejì báyìí, àwọn kan lè sàn. There are Tó some bá ní people kán who wá are rìn still òkè able yìí to lókè run yìí, àwọn kan ò of lè that rí lára wọn. thing, even for some Ọlọ́run people ní to walk. ìgbà They tí are ẹ able. bá lè rin òkè yìí yẹn, At that màá wà present ńbẹ̀. time, I'll be there for you. Kí ló ló wá sí? Àwọn kan ẹ wọwọ́ mi o, láwa ọkùnrin. Look at my Àwọn kan hand. lè parí iyán tó wà lọ́wọ́ mi yìí. Some men may be able Kan to wo mọ́lẹ̀. eat a big yam or pounded yam. Bẹ́ẹ̀ bá bu ilé fún àwọn ìyá kan láàrin wọn, wọn ò lè jẹ tán. A clench of fish. Some people may Bẹ́ẹ̀ not bá be fún able ọ to ní eat it. ẹ̀kọ́ méjì, Even tán bá jẹ kan, wọ́n ti yó. if they Irú are ọjọ́ able to bẹ́ẹ̀ eat just màá one. wà ńbẹ̀. In such time, I'll be there for Kì them. í ṣàìsàn ni ò jẹ́ kán lè jẹ́ o. Not sickness. Inú ti ń dí lọ ni o. Their Wọ́n ṣe stomach pé wọ́n is rẹ̀ no wọ́n pé more wọ́n sì containing gbó. more food. Inú ń dí lọ. Their stomach is becoming Irú full. ọjọ́ bẹ́ẹ̀ màá wà. In such time, I'll be there for them. Ìgbà tẹ́ ẹ̀ bá léyìn lẹ́nu mọ́, When màá wà ńbẹ̀. your teeth have been removed, Ìgbà I'll be bí there èyí for yẹn you. lè má bí àṣà bàbá ọmọ mi kan níbí. Like one of Ìjọ kejì My tí son mi ẹ̀ here. ráyè sọ. Ó ṣí gbogbo eyín yẹn. I was Ẹyọ kan ò discussing yọ with him. ńbẹ̀. he Ó pé opened ó pé his pátápátá. teeth, all the teeth Ó ní ṣé mò ń wọ ẹyin ẹnu. are there. Ó ní dírẹ́sì ni. Ó ní wọ́n fi dírẹ́sì yẹn. He said all those fi teeth dírẹ́sì níbẹ̀ ni. Ó ní kò wúlò fún nǹkan is kan mọ́. just artificial. Òtítọ́ kò ṣe kó rà lọ́jà. Kò lágbára àti ṣiṣẹ́ Which, máa ń okay, those teeth when we are not able Kò to lágbára eat, àti they ṣiṣẹ́ are máa no ń more Eyín tí strong wà lẹ́nu again. ẹyin yẹn ò yọ. The teeth Ẹlòmíì á yọ. were there, but Díẹ̀ ti yọ nínú tèmi mo ṣe wà báyìí. some of my own have Wọ́n á been rí tó removed, mẹ́rin báyìí tó ti sọnù. maybe about 4. Tí ó lè So wáyé mọ́ dáadáa. Mo yọ àwọn kan yọ I fúnra wọn. removed some were removed on Tí ó their lè own. wáyé mọ́. Tí ó ṣe fẹ́ wáyé mọ́. Mò ń kẹ́ yòókù kò má yọ ni. Taking care of it. Kàn ń jì léṣi ìgbà tó yá ló bá tiẹ̀ lọ. Kàn ń jì lọ́wọ́ báyìí. Mò ń kẹ́ kó má Another lọ. one is now shaking. I'm trying to take care of it. Mò ń kó ogun tì í. Waging war against it. Nígbà tí ò bá séyín mọ́. When there Màá wà are ńbẹ̀. no more teeth, I'll be there. Gbogbo nǹkan tá a fi ń sọ pé ọkùnrin làdá. All those things that are making you to Ìgbà cry. tọkùnrin ò bá ṣàdá mọ́. When man is no more there again. Kò dọ́kọ̀. Kì í ṣọkọ́ ló dà. Ó di ọ̀bẹ tí wọ́n fi ń bẹṣu láti jọ́ mọ́ àyín bẹṣu tán fi ń wóṣu láti yọ́ṣẹ́ mọ́ pẹ́ẹ́nu ọ̀rí mú. Yeah, Ọ̀bẹ ń fi ń wóṣu it's láti no jọ́ more a yẹn. cutlass, but has now Èèpo oṣù turned ló máa ń mú kò. to a blunt Ẹ máa ń knife. bẹṣu lónìí. Wọ́n máa fi ń mú èèpo You kò peel lẹ́yìn them iṣu. today, but Wọ́n á sọ sórí wọn àyín bẹṣu ibi tó dáa the tó máa ń jẹ́ kí knives of iṣu rọ́. those days, Tó máa ń jẹ́ kí iṣu mú òkú mi dáadáa dẹ̀ máa ń bẹ̀ ẹ́ dànù ni. you peel them away. The better part Wọ́n of làwọn the tó yam. fi ń ṣẹlẹ̀ bọ́ yẹn. That is what they use Tẹ for bá ti bẹ́ cassava ṣíṣú flour. ẹ̀kan ọ̀rá bó èpo ìyẹn. You only remove Ẹ̀gún wò. the outer covering. Agbo dáadáa so àwọn ọkùnrin bẹ́ẹ̀ ti darú ọ̀bẹ bẹ́ẹ̀. So men might have Mo returned ní to wọ́n ti dà that level. ọ̀bẹ bẹ́ẹ̀. A blunt knife. Kò lè gé là. He cannot even cut okra. Mo ní kò lè ṣe. Cannot cut Nígbà okra. tí ọkùnrin bá ti darú ọ̀bẹ bẹ́ẹ̀. When Ọlọ́run ní men màá came wà to ń that bẹ́ẹ̀. level, God said, I'll be there for him. Èmi obìnrin èmi I'm a ọmọge obìnrin. woman. Nígbà tí o bá lè gé mọ́ ọmọge mọ́. When you are no more. I will be there. Kóhùn á wà níbẹ̀ fún ọ. I will be there. Màá wà níbẹ̀ fún ọ. Mo fẹ́ kí mi fi gbàdúrà fáwọn àgbààgbà yìí. I want to pray for those Wọ́n aged tó dẹ̀ ones. dé dàgbà wá fi gbàdúrà fún àná. Wọ́n Ọlọ́run ló sọ pé
nígbà tí bá ń dàgbà He lọ. said, when I'm growing old, Ẹlòmíì lára yín ò rántí nǹkan tó jẹ láàárọ̀ ìbáyìí. some people cannot even remember what they Tí ò ṣe pé ṣe ni ate this morning. inú mẹ́rùn wọn ó ti Not gbàgbé as if you are feeling belly, bí mo ló ṣe. he couldn't remember. Báwo ti àní kí ló ń tiẹ̀ jẹ láàárọ̀? What did I even eat yesterday? He couldn't remember. Ó lóun á wà ń bẹ̀. He said he will be there for you. Wọ́n ló ṣèlérí pé nígbà tó bá ń dàgbà He promised that when I'm yóò growing ṣe agbára old, when I have wà á no more wà ń strength, bẹ̀. that will be there for Irú me. àkókò pẹ̀lú ìlérí rẹ̀ yóò ṣẹ̀ mọ́ mi lára. In Àdúrà bẹ́ẹ̀ such lórúkọ Jésù. time, your promise will be Wọ́n ló fulfilled. máa wà ń bẹ̀ o. He said you will be there for me. Wà á wà ń bẹ̀ o. You will be there for me. Wà á wà ń bẹ̀ o. He said you will be there for me. Tí àwọn ọmọ ò bá sí tòsí wà á wà ń When bẹ̀ the o. children are not in the environment, you will be there for me. Ní orúkọ Jésù ní agbá àdúrà. In Jesus' name we Ó máa pray. débí o. Ó ti ń débí, ó máa débí. He will soon Èyí tó bá ń gbà get mí sí to ẹ̀ us here. ẹ lọ máa múra ẹ̀. Ẹ máa múra ẹ̀ máa kọ́ ẹ̀ kọ́. Torí àwọn Christian ló máa ríran ṣáájú. The Christians that do Ṣé ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ọmọ lọ things to dékè God. àyẹn? As you are taking children to daycare, Máa gbàgbàlagbà lọ sí. so also aged ones Torí are being àwọn taken to kò sí ọmọ kan tó ráyè gbóbi tira lọ́dọ̀ wọn lọ́hùn. in the overs. So The wọ́n ti ní children have àwọn no ilé tó time jẹ́ pé for taking care of those aged ibẹ̀ náà ones. ń gbárùgbó We have some people that are taking care of them. owó náà máa fi sílẹ̀. You just pay them. Àwọn yẹn ló máa bá ọ tọ́jú arúgbó. You will take care of your Àwọn ló aged máa man, gbégbé ẹ̀tàn máa gbégbé ẹ̀mọ́ ló máa woman, ṣe gbogbo nǹkan tó ń ṣe níbẹ̀. Ohun tó máa fi máa ṣeré. all that they be using as an Bí exercise. ibẹ̀ bá ṣe ládàá tóbi tó bá jẹ́ lè tó bó ṣe máa rìn ká bó ṣe máa ṣe torí kò If sí you need ọmọ to walk about, tẹ̀mọ̀ pé ó dáa bẹ́ẹ̀. it's even better Àwọn ọmọ here. yín ti lè gbé yín tira báyìí. Your children can even Ẹ kì í take wọn kán you gbé to yín tira. themselves. Kí ndọ́sì bá pọ̀ sí gbogbo ẹ ṣe wọn ò ráyè gbé yín tira o. If there are so many business, Ẹbí they don't lára have nígbà tó time. bá ná gbé yín tira. Tó bá ti Even lọ some lárọ̀ of pẹ̀lú them wọn that tilẹ̀kùn say tán mú kọ́kọ́rọ́ lọ. They just lock door against you, Wọ́n ní kò remain bá dé inside lálẹ́. until they return. Wọ́n á wo oúnjẹ àárọ̀. They prepare Nǹkan tí ò jẹ́ the kí breakfast. àbúrò tí ò jẹ́ kábúrò bàbá mi gbé ọ̀dọ̀ ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn. That was why Ó ní my wọ́n á wo uncle oúnjẹ did àárọ̀ live with his parents, with Wọ́n á wọ́n his children. sọ̀kan sílẹ̀. They prepare Ó the dògùn tó dé. breakfast. Wọ́n tilẹ̀kùn mú kọ́kọ́rọ́ lọ́wọ́. He will just remain inside Bó the ṣe house to kéwì shut ẹ̀ the tó ń bọ̀ door. nílé ìṣàníyàn ó lóun lè jókòó síbí yìí And o. he pack his bags and baggages and return À ń home. lọ láago márùn-ún àbọ̀ àwọn oúnjẹ àárọ̀ lẹ́ àwọn tọ̀sán lẹ̀. Wọ́n The tilẹ̀kùn mọ́ mi sílé. breakfast, Ọ̀dà lẹ́hùn tó dé. the dinner, Bó ṣe kéwì ẹ̀ tó ń bọ̀. and supper. But he will remain inside the room till evening. Ìgbà tó wá yẹ kán gbé ìyàtìrà tí mo wá ń jà tó yẹ kán gbé When ìyàtìrà. they supposed to take their Wọ́n ní mother ìyá ò to lè bá themselves, wọn gbé mọ́. and they said they Aláwọn can't ti live kó with sórí them, òkè. Wọ́n ní ìyá ò lè that they are gòkè now mọ́. living upstairs, that the woman cannot Nírú live àwọn there. ọjọ́ tó ṣòro bẹ́ẹ̀, In Olúwa yóò such wà lọ́dọ̀ rẹ níbẹ̀ o. time, God will be with you. Tí ò bá sọmọ tó fẹ́ tọ́jú ẹ̀, If there Olúwa is yóò no dúró child tì to ọ́. take care of you, the Lord will be with Èdè you. tọ́lọ́run ló yẹn ṣe pàtàkì o. That language is very Torí ẹ̀ important. lẹ́gìgún báyìí lẹ fi ń sọ̀rọ̀ o. You are still strong now, you Ẹ are ń still sọ̀rọ̀ talking. o. You can talk. Egungun máa lọ o. The strength will be diminishing. Mọ̀bọ́jọ́ yẹn ṣe máa rí kò You sẹ́ni tó don't lè know mọ̀ lára wa. Ó how dìgbà tẹ́ bá that débẹ̀ day o. will be. Ó dìgbà tẹ́ bá débẹ̀ Until tí we ìmọ̀ get bó to ṣe that máa point, rí o. you don't know how it Mọ will Ọlọ́run be. ṣèlérí pé tọ́jọ́ yẹn bá dé bá But ọ God láyé. is making Màá promise dúró tì ọ́. that He will be with you. Shout hallelujah. Eke hallelujah. Nítorí máa fi tọ́jú rẹ. What they will use to Ìbá take care of àṣedé you. kì àná gbé ọ lọ. Even if they take you to the Ìbòmí daycare. wọn á ṣe dáadáa bó ṣe bẹ̀ ni wọ́n gbé ẹ lọ. Some people Kéde will kan ni pé tó jẹ́ kọ́mọ lè gbé ẹ lọ síbẹ̀ yẹn. Ta ló jẹ́ kó lè gbọ́mọ ẹ lọ for síbẹ̀ children yẹn? to take you Ọlọ́run náà ló fi there is nítọ́jú. just by the grace. Ọlọ́run ló máa jẹ́ kó nítọ́jú It is ìtumọ̀ ẹni pé God ìyà ò ní jẹ ọ́ lọ́jọ́ It alẹ́. means you will not suffer Sọ bẹ́ẹ̀, ìyà ò in ní your jẹ last mí day. lọ́jọ́ alẹ́. Tell yourself, I will not suffer in my last day. Màá wà ń bẹ́ẹ̀. I'll Olúwa be ló wà there. ń bẹ́ẹ̀. God said He will be there for you. Jésù Olúwa wa. In Jesus' Ẹ name. jẹ́ kí n gbẹnu lé. Mo ní ìdí mẹ́rin pàtàkì. I have about 4 points or reasons. Mbà lò kan, à máa lọlé. If I use one, we'll be going. Yòókù àtọjọ́ mi. There is Ìdí mẹ́rin pàtàkì. 4 important Tí Ọlọ́run reasons á fi wà ń bẹ̀. why God will be Tá there a fi for you. wọ̀ ọ́. That He will bear Lánú ayé you, kọjá. continue Ìdí carrying you mẹ́rin through pàtàkì. this world. 4 points. Ìkíní. Number 1, A ní olórí àlùfáà. we have
A high tí priest ò ní yípo padà. that changeth not. We have an unchangeable high priest. A ní olórí àlùfáà Or let tí kì me í say, yí padà. the person who is making this promise, Ẹni tó ń ṣèlérí yìí, he is our unchangeable high òun ni priest. olórí àlùfáà wa tí kò yípo padà. Ikú ò í pa. He can't be killed. Jẹ́ ń lo ẹsẹ̀ kan péré. Hébérù orí keje nìkan ni màá lò. Chapter 7, Ẹsẹ̀ 23 ẹsẹ̀ kẹta. to 26. Sí Àákàlákàyé. Tún bá ti kàyẹn lákàyé, à máa lọ lé lónìí. Read Kókó that. bíi mẹ́ta yòókù. The remaining 3 points. Ìgbàlà wa, our salvation is total and final. Pé pátápátá korogodo Ẹ̀kọ́ ní lẹ̀ ìgbàlá lórí wa. níbẹ̀ lónìí. Àṣepé Our salvation is total and final. ìgbàlá wa àṣepé ní pátápátá Ìyẹn ní àwọn ẹ̀ka kéékèèké lábẹ́. That one have some Kókó topics. kẹta. Point number 3. He is our advocate general. Òun ni agbẹjọ́rò gbogbogbò wa. Finally, Lákòótán. he is our guarantor. Òun ni onítìjú wa àbí onídùúró wa. Oníbùkárí. But láàárọ̀ yìí, This morning, olórí àlùfáà the high priest tí ikú ò lè rọ̀ nípò. that death Kì í cannot kú, remove kì í sùn. is immortal. Bẹ́ẹ̀ ni kì í tó. He never sleep nor slumber. Jẹ́ kí n ṣèdánwò fún un. A simple test. Èmi yóò gbé ojú mi sí orí. Lift up my heart. Àwọn tó bá mọ̀ á máa tẹ̀lé mi lọ bẹ́ẹ̀ ni ìdánwò ni mo ṣe o. Ẹ lọ primary school o. You didn't go to Èmi primary. yóò Ìrànlọ́wọ́ mi. fẹ́ ara balẹ̀. Calm Ẹ down. kà ní. You Ẹ will kà read. dẹ̀ bá mo dẹ̀ máa tẹ́tí lẹ̀ mi ò ní ẹ̀ka sí i. And I will listen. Èmi yóò gbé ojú mi sí. Orí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi ti ń wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Ẹni tí ń pa ń mọ́ kì í ṣògbé. Kíyèsí ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kì í ṣògbé. Bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa yóò pa mí mọ́ ní ọ̀nà mi gbogbo. Yóò pa àlọ́ àti àbọ̀ mi mọ́. Olúwa ni olùpamọ́ Wá Olúwa ni ààbò òjìji mi ní ọwọ́ ọ̀tún mi. Oòrùn kì yóò pa mí ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa mí mọ́ kúrò nínú ibi gbogbo. Yóò pa ọkàn mi mọ́. Olúwa yóò pa àlọ́ àti àbọ̀ mi mọ́ láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Ẹ try shout hallelujah. Hallelujah. Ẹ rò pé kò wúlò. You think they are not useful? Primary náà ti ní ká kọ sórí. We Abẹ́ say ẹ̀kọ́ sórí nígbà náà. Òun lẹ we ìgbàgbé learn yìí. those things in primary school. Ẹ máa bọ̀ lọ́jọ́ Saturday 21st. Come on Saturday, 21st. Ìyẹn la ń ṣe fáwọn ọmọ yín nísàlẹ̀. That is what they do. Ilé iṣẹ́ ẹ mọ̀ ní kékeré ló gbé yín dàgbà. The one you know while you are Ìgbà still young tó is bá what lè you are gbàgbé àti still. gbogbo ìbá You are dàrú. able to use it Tó bá today. sọmọ nǹkan tó fẹ́ sọ. Even if you are unable to pray when things are so tough. Olúwa mo gbójú sókè sí ọ o. Lord, I'm looking up unto Lọ́wọ́ mi yóò sọ̀dọ̀ rẹ wá o. you. I'm looking Ẹni tó up dá unto àwọn you. My àtayé help o. will come Mo from mọ̀ you, pé the òkú creator of ilé heaven and earth. ẹsẹ̀ mi ò ní yẹ. I know Ẹsẹ̀ I mi ò will ní never be yẹ. moved. Ẹsẹ̀ mi ò ní My yẹ. feet will never be Ẹsẹ̀ mi ò ní moved. yẹ. Àlọ́ mi àti àbọ̀ mi ó pamọ́. To and fro. O ò ní yálé wòlíì lọ tó bá Care tẹ̀ for mí me. lórí. It means you will not go to prophet. Olórí àlùfáà Our high tí priest, ikú the ò lè high mú. priest that is immortal. Hebrews 7, Hébérù orí keje. 23. Àti nítòótọ́ Yes. Again, àwọn púpọ̀ ni a ti fi jẹ àlùfáà the former successive line of priests nítorí wọn kò lè wà títí nítorí ikú. was made up of many because they were each prevented by death by continuing perpetually in office. They can continue. Wọ́n lè wà Wo. títí. Àlọ́lé I travelled home. èmi àti ọ̀pọ̀ mi. I am my wife. A lọ sùkú kan very close. Síbẹ̀ bá wa ṣe ń bọ̀. We have a burial. Ta ló tún wà lọ́dọ̀ wa tó And we were coming mọ ìtàn. Bá wa ṣe ń kọjá. as we were passing by. Ilé wòlíì màmá mi. Ilé ẹ̀ nìyẹn. The house of my mother's prophet.
wòlíì náà ti lọ The prophet is no more. àbẹ́ ẹ̀ ní lọ Or won't he go? wòlíì ẹ̀ tó ń yálé ẹ̀ ṣẹ́ ẹ̀ ní lọ. That your prophet that you are looking for, won't he pass away one day? àwọn tájọ wà ní mọ́tò ń gbà yẹn àwọn tó mọ̀ bẹ̀ dáadáa. Those who were in the vehicle together ilé then wòlíì and show them this is mo the lọ́ọ̀rẹ́ house mọ̀ of dáadáa ni my mother's ọmọ mi prophet. tó wà bẹ́ẹ̀ ni mo ní àwọn ọmọ ẹ̀ tó ṣẹ̀ And one of my children wọn ní said, kàn wá nǹkan lẹ́nu lóòka wòlíì á lọ o the prophet will go. wòlíì ò ní Or won't he? bàbá àgbà nǹkan bàbá àgbà nǹkan. bàbá yín lóyìnbó ń kọ́ tó ti wà láyé ẹ̀yin ẹ̀ tí ẹ̀ mọ̀ ẹ̀yin tó mọ bàbá yín lóyìnbó ò lè kọjá níwájú ilé ẹni ṣokùn látijọ́ You cannot pass ó by lè pariwo kọjá ń the bẹ house of that èrù man. jẹjẹ ní èrù jẹjẹ ní. A terrible man. àbẹ́ tẹ̀. He has gone. táwọn bàbá tó gbówọ́ bàbá tó jẹ́ pé tó bá da obì olójú mẹ́fà lẹ̀ fún ọ á sọ ìrìn àjò ẹ láti kékeré títí tó àfikún. He will tell you òun náà ń kọ́. your journey from the beginning to the end. Where are they today? ìgbà tí Ísírẹ́lì wà láyé When Israelites nínú ìrìn àjò wọn nípa ti ara in their a journey, máa ń fún wọn ní olórí àlùfáà they were normally given tó lórí àlùfáà yẹn bá ti wà láàyè once that high ẹni priest bá is lọ alive, sí ìlú ààbò anyone that goes to Níbi ò ní bá. the city of refuge, no tó evil lórí can àlùfáà befall bá them. ti kú Once the à ń mú high jáde priest kúrò dies, nílùú he ààbò will be brought out of that city of tó lórí refuge. àlùfáà bá ti wà láàyè But once the high agbẹ̀sẹ̀ priest ẹ̀jẹ̀ ò ní remains, gbẹ̀san lára rẹ̀. the avenger of blood cannot revenge from àwa him. á gbé wa sí ìlú ààbò lónìí We are now in the city of ìlú ààbò refuge. yẹn That's olórí the àlùfáà bẹ̀ kì í The kú high priest there so ààbò wa dájú agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ means ò that lè débi protection tó is wà sure. sọ Avenger of bẹ́ẹ̀. blood cannot get to you where you are. Ee, Avenger of blood Kí will ni never get to díẹ̀? you. Why? sọ bẹ́ẹ̀ olórí àlùfáà wa wà láàyè My high priest is orúkọ rẹ̀ ní alive. Jésù His name is Jesus. ìdè lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. Jésù olórí àlùfáà mi wà láàyè. Jesus, my high priest, is alive. Jésù olórí àlùfáà mi wà láàyè. Jesus, my high priest, is alive. Agbẹ̀fẹ́ ẹ̀jẹ̀ ò lè dé ọ̀dọ̀ mi mọ́ o. Avenger of blood cannot O get to lè my gbẹ̀sẹ̀ side. lára mi mọ́ You o. cannot take any O lè avenger. dá mi lóró mọ́ o. You can't torment me O lè again. dá mi lóró mọ́ You o. cannot torment me. O lè ní mi lára mọ́ o. You can't oppress me. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Jókòó fọkàn ẹ balẹ̀. Calm down. Agbẹ̀fẹ́ ẹ̀jẹ̀ tọ́lọ́run Avengers lò of blood that God òjíṣẹ́ uses Ọlọ́run is servant láti of dá God ayé lóró. to torment the world. Lúsífẹ́rì Lucifer, bó ṣe ń káàkiri rẹ̀. he walked Kàn kó lọ about. tọrọ àyè pé kán gbà wọn láàyè. You know, he takes. O ò nílé ijó òbá. Ṣé bí Chance wọ́n lò from ó God. fún mi láàyè? Have you not been to Job's house? You are the one that didn't A allow ò me. lè fún láàyè lónìí. He can't be allowed today. Mo lá ò lè ṣe é. Àyè òsì fèsù nínú ilé mi sọ There bẹ́ẹ̀ is àyè no òsì chance for fún. Satan in Olórí the àlùfáà house. wà láàyè. Because my high priest O is lè alive. ráyè nínú ilé mi. You have no chance in my O lè house. ráyè lórí ayé There mi. is no chance for you O upon lè my ráyè lórí life. iṣẹ́ mi. No chance for you upon my Olórí work. àlùfáà wà láàyè. My high priest is Èso ò alive. ráyè. Satan, no chance for Aninilára you. ò ráyè. Oppressor, no chance for you. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Máa kà á. Àwọn olórí àlùfáà ikú ló ń pa wọ́n. Those high priests Ṣùgbọ́n are òun- subjected to them. nítorí tí ó wà títí láé Ó wà títí láé. ó ní oyè àlùfáà tí a Ó kò tó sọ̀rọ̀ nípò. òmí lójú kí mi yá ìdè inú Dáníẹ́lì o. Ta ló wà títí láé? Who is forever? Kí ló wà títí láé? What is he that is forever? Kò sí ẹni tó wà títí No láé. one is Kò forever. sí ìṣòro tó wà There is títí no láé. problem that is forever. Kò sí ogun tó dé tó wà títí There is láé. no battle that is Sọ forever. ogun tó dé tó jẹ́ pé kò Tell lópin. me any challenges that Sọ will àìsàn ever tó come dé that tí ò has no lópin. end. Tell me any Sọ disease that wàhálà has no tó dé end. tí ò Tell me lópin. any trouble that has Ṣùgbọ́n no ìwọ end. Jésù ó wà But títí with láé. Jesus, you are forever. Wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Say that 3 times.
Jesus is forever. Jesus, you are forever. Ìṣòro yóò wà títí This láì. trouble is not Wàhálà forever. yóò wà títí láì. This challenge is Torí not ó wà forever. títí láì. Because you are forever. Ó rẹ̀yìn wàhálà yìí. You Ó rẹ̀yìn ìṣòro will yìí. overcome Ó this rẹ̀yìn trouble. ìdààmú You yìí. will overcome this Torí ó trouble. wà títí láì. Because you are forever. Amen. Yẹn parí ẹ̀kọ́. Nítorí ó wà títí láì. Because he's forever. Olórí oyè àlùfáà tí a ò lè. He has a priest who that can never Nítorí bẹ́ẹ̀. change. Therefore, nítorí náà Torí náà. wọ́n sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé Tó gbọ́ òpin. bẹ́ẹ̀ he yẹn. is able Ìgbàlà also tó rí gbà lónìí máa bọ́ síbẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Salvation Kì í ṣe pé ọjọ́ òní ìlú mu. is not end today. Ìgbàlà òní. Your today's Ìgbàlà salvation, ọ̀la. tomorrow salvation, Ìgbàlà ayérayé. and even eternal. Ó lè gbà wọ́n là títí He dé. can save òpin. even Sọ òyìnbó ẹ̀ kí n máa túmọ̀ rẹ̀ yìí uttermost o. part of the world. Yes. Oya oya. Therefore, Therefore. he is able also to save to the uttermost, Pátápátá. completely, Wo ibi tí wàhálà bá dé. Ìjọ tí ìlà bá the dìde. trouble ends, Ó wà ń bẹ̀ sọ bẹ́ẹ̀ ó wà ń bẹ̀. you are there. Ibi tí wàhálà bá dé ó wà ń bẹ̀. Where the trouble is, Bó now tún kí you are ìṣòro jinlẹ̀ there. tó ó wà ń bẹ̀. No matter how deep the trouble may be, Bí you àbá are rí there. di ọ̀rọ̀ ni, ó mọ̀ díẹ̀. Even Ó mọ̀ if you díẹ̀. don't know the source, Ó mọ̀ you know díẹ̀. the source. Ó You mọ̀ know díẹ̀. it, you know it. Jésù Olúwa wa. Jesus name. Sọ we bẹ́ẹ̀ pray. lẹ́ẹ̀mẹ́ta lórúkọ Jésù. Ó mọ̀ dí ọ̀rọ̀ yìí o. You know the reason Ó for mọ̀ this dí ọ̀rọ̀ prayer. yìí o. You know the source of this. Wàá dẹ̀ mú mi jáde nínú rẹ̀. And you will bring me Wàá out mú of mi it. jáde nínú You rẹ̀. will bring me out of it. Save totally completely. Gbàlà pátápátá. Completely. Gbàlà pátápátá. Amen. Ó lè gbàlà ní He ibi can gbogbo. save anywhere, Ẹ̀rọ Ọlọ́run aláàánú. everywhere. Ẹ̀rọ Ọlọ́run aláàánú. Don't you see a Ó merciful wo God? arábìnrin yẹn nígbà tó jẹ gbèsè. That Ó mọ̀ ìgbé woman, gbèsè tó when jẹ. when she was Ó rejected, ṣàṣìṣe láti ti ẹrù bọ́ gbèsè. he made a Ẹ̀rọ Ọlọ́run. she made a Tí ò bá mistake. jó olùgbàlà. Ṣé ó yẹ kó dáhùn? He- Àdúgbò dúgbò gbèsè rẹ̀. Snake into indebtedness. Kí ló ní If kó not, ṣe? because Ó ní he's kó má para ẹ̀. merciful, he said he shouldn't kill Ó lóun ti bá herself, sán, ó lóun á bá sán. that he will pay it for her. Tí Ọlọ́run yẹn dà bí kò dá. Is that God good? Kò fi tó Ọlọ́run létí nígbà tó ń jẹ gbèsè o. He didn't cheating Kò from ná kọ́bọ̀ God fọlọ́run while nígbà he tó ń was jẹ doing gbèsè that. rẹ̀ ni o. Kò ní kọ́ Ọlọ́run gbà o. He didn't give Ọlọ́run God ní get out. anything. Má kúkú ọ̀ràn. Even with that, Màá God bá ọ did sán. say, get away. Má para I will pay it rẹ̀. for you. Màá Don't kill bá ọ yourself. sán. I will pay it for you. Ó wà láàyè wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. You are alive. Eo. You are alive. Eo. You are alive. Lórí ẹsẹ̀ rẹ̀. On our feet. Kíbi tí mo bá há sí. Anywhere I Jésù am wà á kó mi yọ. Jesus Tí will mo bá liberate há me. nínú If àṣìṣe I'm mi, good wà á in kó my mi yọ. mistakes, you will Wà á kó liberate mi me. yọ, wà á yọ mí. You will liberate me, Wà á O yọ God. mí nínú You will àṣìṣe. liberate me in my Níbi tí mo mistakes. bá há tí yóò sọnù àbáyọ. Wherever I Ó am jáde good, sí mi. you will come out. Ó You will jáde come to sí me. mi. You will appear unto me. Ó jáde sí mi. You will appear to me. Jésù Olúwa wa. Ibi tí mo wà yí ọwọ́ mi ò ká o I bàbá. can't handle Ẹ̀yin this, bẹ́ẹ̀ O gbà God. ládùúrà. Ọwọ́ mi ò ká I o. cannot Mi ò handle lè it. dáṣe I o. can't do it alone. Jáde sí mi o bàbá. Reveal yourself Jáde unto sí mi me. o olùgbàlà. Appear unto me, O You God. save totally. Pé o máa ń You gbà save tán pátápátá. totally. O máa ń gbà You tán save pátápátá. totally. O máa ń gbàlà You save pátápátá. completely. O máa ń gbàlà You save pátápátá at ni. all times. Ní gbogbo At all ìgbà. times. Ní gbogbo At ìgbà. all times. Ní gbogbo ìgbà. In every place. Ní gbogbo ibi. In every place. Ní gbogbo ibi. In every situation Ní you gbogbo save. ipòkípò tí You a save. bá wà, o You máa ń save. gbàlà. You save. O You ń gbàlà save. síbẹ̀. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni. Torí o wà láàyè, Because you are alive. ikú ò lè mú ọ kúrò. Death cannot remove you. Ibi tẹ́nì kankan bá há sí. Anywhere anyone is full. Save totally. Ẹ gbàlà pátápátá.
The salvation is total. Ìgbàlà yìí It's pátápátá total. korogodo ni. You remove the hand of Satan O ti yọwọ́ completely. èṣù pátápátá korogodo. And I'm saying this morning, Mo the sọ devil, láàárọ̀. you have no part or lot in this matter. Èṣù ò lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí. Your prayers on these ones cannot be answered. Àdúrà ìwọ èṣù lórí àwọn ènìyàn wọ̀nyí ò Your lè gbà. request on these souls can no longer be Ìbéèrè rẹ answered. lórí àwọn ọkàn wọ̀nyí kò lè gbà Blood is ìtẹ́wọ́gbà. on the altar. Torí bí ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. The high priest is there. Olórí àlùfáà wá wà Your níbẹ̀. prayers on them cannot be answered. Àdúrà ìwọ èṣù lórí àwọn ènìyàn Your yìí kò lè request, gbà. your thoughts, Ìbéèrè your rẹ, evil thoughts, èrò rẹ, èrò your ibi rẹ. plan on their life is already frustrated. Wà á ti dojú rẹ̀ rú. That plan of evil will not come to pass. Ète èṣù lórí The àwọn plan ènìyàn. of death will not come to pass. Ète ikú lórí àwọn The ènìyàn. plan of barrenness will not come to pass. Ète ìyàgàn kò lè The wá sí plan of ìmúṣẹ. poverty will not come to pass. Ète òṣì kò lè The ṣẹ. plan of prison will not come to Ète pass. ẹ̀wọ̀n kò lè ṣẹ. The plan to be on sick bed Ète before the àti end máa of wà the year. lórí Reverse. àkété àìsàn. Reverse. That plan of accident, Ète either ìgbàlá accident in the kitchen, Nínú accident ilé. in the bedroom, nínú ilé motor ìwẹ̀ accident, àbí ti ọkọ̀ ní. any accident. Ìjàmbá kíjàmbá. That plan on this one, let Ète it be ìgbàlá reversed. padà sẹ́yìn. We have an high priest Torí pé a ní who olórí saved àlùfáà total. tó gbà wá pátápátá. The salvation is total. Ìgbàlá wa The pátápátá salvation korogodo. is total. Ìgbàlá wa He pátápátá has korogodo. reversed all the handwriting of the enemy. Gbogbo àkọsílẹ̀ àwọn The ọ̀tá ló ti kojú salvation ló ti that kọjú wọn turned sẹ́yìn. causes to blessing. All causes, Gbogbo ẹ̀gún. family causes, Gbogbo ẹ̀gún ìdílé. national causes, Ègún ti gbogbo orílẹ̀-èdè. reverse in the name of Ẹ Jesus. máa padà sí orúkọ Jésù. It's a total salvation Ìgbàlà tó ṣe láti pé ni. that give us life, Òun ló fún wa ní ìmọ́lẹ̀. gave us eternal life, Ó fún wa ní make ìgbàlẹ̀ us ayé. worthy to inherit heaven. Ó mú wa yẹ láti jogún ọ̀run. Salvation that will take us home. Ìgbàlà tá a mú wa délé. These ones, you can't take them to hell O lè mú wọn lọ mọ́ because àpáàdé. Jesus said Torí Jésù wípé they have passed from death unto life. pé wọ́n ti lé ikú kọjá sí ìyè. And they will never come to condemnation. Wọ́n sì ní wọnú ìdálẹ́bi lọ. They have eternal life. Ìyè àìnípẹ̀kun ti jẹ́ Where tiwọn. Jesus has gone, you will go. Ibi tí Jésù wà wà náà débẹ̀. It's at the right hand of God. Ó wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run His lónìí. prayer is that those whom you have given to Àdúrà rẹ̀ me, wípé gbogbo àwọn tí wọ́n let lọ́run them ti fún come mi. to where I Wọ́n am wá síbi tí èmi to náà wà. behold my glory. Kán rí ògo mi. Wọ́n When máa you wo ògo close mi. your eyes in sleep on earth, you will be where Jesus is. Nígbà tó o bá ti tú rẹ níbí ibi tí The Jésù fẹ́ ká wà salvation ní you have ìwà. got in Christ will make you to see the face of Ìgbàlà Christ. tó o ti ní nínú Jésù á jẹ́ kó o rí ojú You rẹ̀. are not a candidate of O hell. kì í ṣe ọmọ ọ̀run àpáàdì. It's a total salvation. Ìgbàlà tó ṣe láṣepé The high priest is there olórí àlùfáà wa to wà plead níbẹ̀ your cause, láti bẹ̀bẹ̀ fún to wa, fight your battle. láti jà fún wa. Like he has said, when you are old, nobody is there. Pé He will nígbà be tó there. o bá ti dàgbà tí ò He will be sẹ́nikẹ́ni there for níbẹ̀, you. Ọlọ́run á wà níbẹ̀ fún No ọ. comforter, he will be there to Tí ò comfort. bá sí olùdùnnú, In á the tù journey ọ́ of nínú. life, he will be there for Nínú you. ìrìn àjò ayé, á wà níbẹ̀ fún ọ. In Jesus' name, we pray. Orúkọ Jésù ni mo gbàdúrà. Say amen loud. Wọ́n ẹ̀ tó sọ pé Olúwa ò ṣe láàárọ̀. Wave your hand, the Lord. Ò ṣe o. Wàá gbé